lè gbọ́ kó sọ fún kòkó. Láyọ̀ ó gbọ́ kó lò fún bẹ̀. Bẹ́ẹ̀ni lọ́jọ́ bí ìyá fi bí rọ́ńgẹ́ ọmọ fún lọ́wọ́. Wọ́n ní kì í kú ọjọ́ bí ó ní. Ṣé mo wí ire àbí mo wí ire? Àbáwọn orí ẹ̀ka ọ̀nà bínú kọ́kọ́ bá olóye mo pé ọlọ́run kan. Lẹ́bí olùkọ́ la fi pọ̀ ká ládé. Ó yá dúpẹ́ lọ́wọ́ orí ire àpẹẹrẹ o. Ìdílé ọ̀kẹ́wọ̀ ní ọdún pẹ́lú orí ire àpẹ sí. Torí ọ̀pọ̀ ìtì ló ti jà ṣùgbọ́n tí kò máa gbé ọ lọ. Ọ̀pọ̀ lọ́sọ̀ tí lẹ̀ ti fi mu. Ọ̀pọ̀ lẹ́sọ̀ bẹ̀ ṣùgbọ́n tí wọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ ló sùn láàyè ànábì òkú ṣùgbọ́n tí wọn ò jí bí alààyè. Ìwádìí bí alààyè lónìí. Ó wà láyé ara rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ owó tó tó pẹ́pẹ́pẹ́pẹ́. Tó mú ọjí sáyé tó fi mi yé sí ọ lára. Ọba tó tó bí àrò. Ọba rẹ̀ bí oṣù. Ọlọ́run tó lè mí. Ọlọ́run tó lè mí. Ọlọ́run tó lò ní. Àwọn ọ̀rẹ́ bí ọlá o. Òyìnbí tí ń jẹ́ kára ó jẹ́ yòó. Adéka dúpẹ́ fún. Ó mú ọwọ́ láyé. Ó mú ọwọ́ láyé ara rẹ̀. Bébí àwọn àbúrò rẹ̀ lọ́gẹ́ sí mi. Wọ́n ní IMISICHANTER. Wọ́n bá wọn kẹ́gbọ́ wa. Abẹ́mọ bíi tirẹ̀ sọ wọ́n nílé ayé. Wọ́n làwọn wọ rírì rẹ̀ gan ni. Wọ́n ní kò tí mo sì lè wù kó pẹ́ láyé lọ. Bàbá ní ìmọ̀ mo jí ọmọ. Ni mo ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lọ sí ìjọba tó fi ọdún lọ́mọ. Ṣé bí wọn lọ́mọ òwú ẹlẹ́ni o? Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ọmọ ẹlẹ́ni ẹ̀wù ẹlẹ́. Ìwọ lọ́mọ Ìjẹ̀bú o. Ọmọ ọdún bájọ́ o. Ọmọ ọdún bájọ́ àdúgbò mọ̀ sí ìgbẹ́ni ìyẹ́jẹ́. Ọ̀rẹ́ Ìjẹ̀bú sọ̀rọ̀ sí ìgbẹ́ni ẹ̀jẹ̀ bí awo. Ọmọ ènìyàn bá lókun ó lé dédé. Ara orogún, ara òragì jẹ́. Ọmọ òun ṣe ni ọyọ yọyọ. Ọ̀rẹ́ bá tún máa yọ wọ́n. Ọ̀rẹ́ bá tún máa yọ wọ́n. Ohun tí ìṣe ni ò lè parí. Bẹ́ẹ̀ lọ máa rí gbálá wúwo. Ọmọ àfijì pọ̀ tẹ mọ́lẹ̀. Ìrọ̀ Ìjẹ̀bú ọmọ náà kọ́ ìgbógbó kówó dé. Bàtọ́jà lọ́wọ́ òun pọ̀ sí. Màmá mo ní kẹ́ ẹ gbó. Mo ní kẹ́ ẹ pẹ́. Mo ní kẹ́ ẹ tọ́ láyé. Ó yẹ ìdáwọ̀ àdúrà kẹ́ máa sa mí. Ẹ ti ṣe yí ẹsẹ̀ mi sí. Ẹsẹ̀ 100 láyé. Ẹsẹ̀ 120 láyé. Nínú ìlera, nínú ìdẹ̀ra. Kò wá tí mo sì lè mú kẹ́ ẹ pẹ́ láyé tó ìbírò kẹ́. Wọ́n ní àwọn màmá ní ìmọ̀bọ̀jì ọmọ. Òbí sunkún ẹni kẹ́mi. Bẹ́ẹ̀ la òní sunkún rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ọlọ́run tí yóò yọwọ́ nígbà téèyàn yọwọ́. Ọlọ́run tí yóò padà nígbà téèyàn padà. Àtìlẹ́yìn ayé mi ò mọ gbé ọ̀gá. Ọlọ́run tí yóò yọwọ́ nígbà tí Ọlọ́run tí ò dojú tì mí rárá. Ọlọ́run tí yóò padà nígbà tí èèyàn padà. Bàbá tó tó gbójú
Fantastic. You did excellently well. I would love to call you some other time, and I would love to know you more. Yes, All right, see more of each other. Okay, Thank you. Yes, sir. Kéré ni mo kéré.